Iṣẹ́ àwọn Aposteli orí 12 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 25. Ní àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Nígbà tí ó sì rí pé ó dùn mọ́ àwọn Júù, ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú. Ó sì jẹ igba ọjọ́ àìwúkàrà. Nígbà tí ó sì mú un, ó fi sínú túbú. Ó fi lé ẹ̀ṣọ́ 4 àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́ ọ. Ó ń rò láti mú un jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá. Nítorí náà, wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde, ní òru náà, Pétérù sùn lé àárín àwọn ọmọ ogun méjì. A fi ẹ̀wọ̀n méjì dè é, ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà. Wọ́n ń ṣọ́ túbú náà. Sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í, ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú. Nígbà tí ó sì lu Pétérù pẹpẹ ní ẹ̀gbẹ́, ó jí. Ó ní, dìde kánkán. Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀. Áńgẹ́lì náà sì wí fún un pé, dí àmùrè kí o sì so sálúbàtà rẹ. Ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì wí fún un pé, dá aṣọ rẹ bora kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Òun sì jáde, ó ń tọ̀ ọ́ lẹ́yìn. Kò sì mọ̀ pé òtítọ́ li òun náà ṣe láti ọwọ́ áńgẹ́lì náà wá, ṣùgbọ́n ó ṣe bí òun wà ní ojúran. Nígbà tí wọ́n kọjá ìsọ̀ ìkíní àti ìkejì, wọ́n dé ẹnu ọ̀nà ilẹ̀kùn irin tí ó lọ sí ìlú, tí ó sì tìkára rẹ̀ ṣí sílẹ̀ fún wọn. Nígbà tí wọ́n sì jáde, wọ́n ń lọ títí lí ọ̀nà ìgboro kan. Lójú kan náà, áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Nígbà tí ojú Pétérù sì wálẹ̀, ó ní, nígbà yìí ni mo tó mọ̀ nítòótọ́ pé Olúwa rán áńgẹ́lì rẹ̀, ó sì gbà mí lé ọwọ́ Hẹ́rọ́dù àti gbogbo ìrètí àwọn ènìyàn Júù. Nígbà tí ó sì rò, ó lọ sí ilé Màríà ìyá Jòhánù, tí àpèlé rẹ̀ jẹ́ Máàkù, níbi tí àwọn ènìyàn púpọ̀ péjọ sí, tí wọ́n ń gbàdúrà. Bí ó sì ti kan ilẹ̀kùn ẹnu ọ̀nà ọmọbìnrin kan tí à ń pè ní Ródà, ó wá dáhùn. Nígbà tí ó sì ti mọ ohùn Pétérù, kò ṣí ilẹ̀kùn fún ayọ̀, ṣùgbọ́n ó súré wọlé, ó sì sọ pé, Pétérù, dúró lí ẹnu ọ̀nà. Wọ́n sì wí fún un pé, ìwọ ń ṣìwèrè. Ṣùgbọ́n ó tẹnu mọ́ ọn gidigidi pé, bẹ́ẹ̀ ni sẹ́. Wọ́n sì wí pé, áńgẹ́lì rẹ ni. Ṣùgbọ́n Pétérù ń kànkùn síbẹ̀. Nígbà tí wọ́n sì ṣí ilẹ̀kùn, wọ́n rí i, ẹnu sì yà wọ́n. Ṣùgbọ́n ó juwọ́ sí wọn pé kí ó dákẹ́. Ó sì ròyìn fún wọn bí Olúwa ti mú òun jáde kúrò nínú túbú. Ó sì wí pé, ẹ lọ sọ nǹkan wọ̀nyí fún Jákọ́bù àti àwọn arákùnrin. Nígbà tí ó sì jáde, ó lọ sí ibòmíràn. Nígbà tí ilẹ̀ sì mọ́, èmímí díẹ̀ kọ́ ni ó wà láàrin àwọn ọmọ ogun pé, níbo ni Pétérù gbé wà? Nígbà tí Hẹ́rọ́dù sì wá a kiri tí kò sì rí i, ó wádìí àwọn ẹ̀ṣọ́, ó pàṣẹ pé kí a pa wọ́n. Ó sì sọ̀kalẹ̀ láti Jùdíà lọ sí Késáríà, ó sì jókòó níbẹ̀. Hẹ́rọ́dù sì ń bínú gidigidi sí àwọn ará Tírè òun Sídónì, ṣùgbọ́n wọ́n fi ọkàn kan wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì ti tú Bílásù ìwẹ̀fà ọba lójú, wọ́n bẹ̀bẹ̀ fún àlàáfíà, nítorí láti ìlú ọba lọ ni a ti ń bọ ìlú wọn. Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gún wà, ó jókòó lórí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn. Àwọn ènìyàn sì hó wípé ohùn Ọlọ́run ni, kì í ṣe ti ènìyàn. Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù, nítorí tí kò fi ògo fún Ọlọ́run, ìdí sì jẹ́, ó sì kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀, ó sì bí sí i. Bánábà òun Sáúlù sì padà ti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n sì parí iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n sì mú Jòhánù wá pẹ̀lú wọn, àpèlé ẹni tí ń jẹ́ Máàkù.